Bismillah Rahman Rahim. Dr. Pleasant B. Alafia. And Gelly Yonisu. Alawalu, alakiru, asohiru, abatinu, alaruwaba. Iwalo pama, iwalo bara jade. Yeah, alaragba idaniyo, alatou wada, salo denda. Eyito nika wa mafe weda la denfida. Eri uruko mina ni Dr. MUTIU OLATIBOYE ti ayemasi winje. Eri lori eto yebe se mana ni awankati ya mambara so la wankakekeki. Ti yo mo je anfani fun wa anfani ni ebi na je fun e wa ri ona te na le je anfani fun ni pe ta ba se wo awon video yi e kan mo je ka sia ya alai mori so mi ye ona ti e le fi gba help video wa na ni e ba like e comment kodak ko je pe yin mewa le wo iyen sa comment so mi ti ye e comment e ya mo pa se kan jo kan to je pe a tun bu si waju bayi lo lagbara olodun te yo ba ti give up ti o bu si waju bayi lo ti wo wa comment awon ti won bo leyin wa ti won bo leyin ti won le ba wo video wa kan like kan de comment ki won se understand bro le aye siri niyan seri lori channel yi afade po nbe gan afi ti a ba ya alai more eyan loku tori pe ti mo ba wo atigba ti mo ti bere ti mo ti n bere ta tin se amoye eyan to je pe won ni le bota ko won so nkan ti ranfani gidi iyan lori eto yi amọ nkan to kan ma ndo mi ni pe nigba ta ba se video igba mi an le si wahala ka se video elomi an kan wo a kokan to fe ko lebe a de lo koda common thank you ko ni le so elomi an so pe ohun fun security reason ni o fe soro o de le wo o so pe security reason o amọ ko kan like ko comment ni security reason o wa ni dam lagbara olodun olodun si dada fun gbo wa so mo de fi asiko so fun gbo wa pe every night around 11 o'clock 11:30 a ma se like video lori YouTube wa a mo so nipa awon kan wo san nkan wo san tori pe opo nu wa awon ewe kan wa le gbe odo wa to je pe eni mo da mo to de je iwosan kan to nse yin ninu awon nkan keke ti awon na de mo nnu e anu mo sabai fun wa pe leyin bayi nkan bayi ni o te ba ri ladugbo yin o kan te le lo fun leleyi o so ro mi ti ye won ni agba ki wa loja ori omo tuntun wo ori omo tuntun ti won se o awon agba to wa ta nse won mo kankan awon agba to jerijeri lasan gan won mo ti a ko ma so example kan gba ti mo fi lo si bi kan gba kan wa ni kire kan to si mo wa lo baba kan baba wa ni ah o mo nkan to le lo si o pe lo ra o se kongi ke mo fi we mo pe ah ti ba ba yin laye ni be si to se wa je yo bayi kete mo mo be se re wi kan ye wi o mi ti ye so gbugbu eleyi koda se ri seminar ta fe ni a fe se yi ko ti o ba je pe ko wulo fun yin o le wulo fun awon mo yin o wa le eni so ko wulo le ni ko je ko ko dola ko wulo fun yin o mi ti ye kì í ṣe pé àwọn náà mọ̀ tán o àmọ́ níwọ̀n bá táwọn náà mọ̀ tá sì fi ṣàfàdé fún yín ẹ̀yẹ gbà bẹ́ẹ̀ tó sẹ́mínà tẹ bá nídìí tẹ bá fẹ́ jọ̀ọ́ sẹ́mínà wa ẹ click ní description of this video ẹ máa rí link kan bẹ́ẹ̀ click níbẹ̀ o máa gbé lọ síbi tí kì í ṣe ọ̀fẹ́ o kì í ṣe ọ̀fẹ́ o ọ̀fẹ́ kọ́ o máa gbé lọ síbi tí ẹ ti jọ ìwà sọ̀rọ̀ mi ti yín ẹ wá rí èyí tí a fẹ́ mú wá fún adéwìn ni bí a ṣe ń lo ewé àjọbalẹ̀ mẹ́sàn-án ọjọ́kùnrin ni ọjọ́bìnrin ni ewé àjọbalẹ̀ mẹ́sàn-án yẹ kí ni orúkọ ẹ ikode kan àti ewé àjọbalẹ̀ ní mẹ́sàn-án àti ikode kan àti epo bò la máa gbọ́ pọ̀ a wá fi ọsẹ tí wọ́n ń sin o kò sí ẹ̀dákun ẹ̀sàánù mi mọ́ o ẹ̀dákun bàbá ọsẹ wo lẹ nílé wà láì kò sí mọ́ ẹ wọ́n sẹ yìí mo fi ọlọ́ba búra 10,000 ni mo fi ọlọ́run búra fún yín 10,000 naira ni mo ra ní òní tí o pa ayé ìgbà kan ni yóò ṣe ọsẹ sí ẹwà lè pé tẹ́ẹ̀ bá ti dé o mo yẹ kọ́kọ́ lọ gbà lọ wé àwọ̀ ẹnu lódò ká tó wá ṣiṣẹ́ fún yẹn kò síbẹ̀ o ẹni bá fẹ́ ṣiṣẹ́ ọsẹ ń sìn yóò na owó ni èmi ò tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ ọsẹ fún yẹn mọ́ àfẹnitó bá sanwó ẹ̀ tí máa pé ọ̀rọ̀ ẹ nídìí ọsẹ o bá dẹ̀ ti lè sanwó ẹ̀
so ti e wo 10,000 ta ran sin sele ile kun ike keke ki ta ran se si ko le kun keyi ko le kun keyi marun abi ko le kun mewa e o se to wa lo mi tori to ba te ba gun tan si o ma ra bo se wi to mi ba ti kan si o ma ra e wa wo 10,000 naira ke wa so pe o se ibe awon agba se eleyi mo pe fun 30,000 ta lo fe ra ta lo fe ra so e ja gun yen po mo se a mo we la gun meje lale ago meje lale ni ojo Tuesday so ti ye ko lala kala ni o oni ogun promise and fee ni o o eh gbogbo awon okun mo gbe ejule ni o aso won eh to ba ti lo lagbara olohun olohun si dara fun gbo wa eh oro mi ni jubai lo emi na lo mo yin abro yin lu fe yi to ti o lati gbe time se be bismillah rahman rahim doctor prison b alafia angeli mi oni so riwo ya o ko wa Tala kuba ya ku Olorun Oba Ewe nje Tala kuba ya ku Olorun Oba Ewe nje Ewe ni Ewe aje Ewe nje Awon le mi babo so mi lo jadi bo Ewe nje Ewe Ewe nje La ilaha illallah Allah walu, Allah kiru, asohiru, abatinu, Allah waba Iwalo pama, iwalo bara jade yeah. Allah ragba yidani yo, Allah to wada Salo dendra Eyito ni kawa mafe weda la denfida Iwashalo ni kokoro kogo kemine niyo Fasikuru ni wasikuru ni wahina zemulu tiwa ewe je o be eyi to da fun wa la de gojule eyi to ni